gíga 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 mo gbé ọ̀gá lájùlé ọ̀run. Ìwà mi, èrò mi, ìwà àwọn ìran mi, èrò àwọn ènìyàn mi kò tó lẹ́yìn tí ń rí oore ọ̀fẹ́ gbà níwájú Elédùmarè ọba mi ò pa wá mọ́. Ó gbé wa ró nínú àsìkò tó lágbára bí eléyìí. Ò jẹ́ kí ibi ó súnmọ́ ọ̀dẹ̀ mi, mo gbé ọ̀gá. Ò jẹ́ kí ibi ó súnmọ́ dẹ̀dẹ̀ mi, mo yìn ọ́ lógo. Kọ́lọ́kọ́lọ́ tó ń gbà yẹn tó lòdì sí ètò ẹni tó ṣẹ̀dá rẹ̀ kò lè gbà ọ́, kò pé rárá o. Tètè wá olùgbàlà rí tí ń jẹ́ Jésù ọba mi òkè. Fàyè rẹ fún, fòní rẹ fún, kó rí bá ní ìsinmi ayérayé ọjà rẹ̀.